Ọọ̀ni Ilé Ifẹ̀ fi oyè dá Ààrẹ Ghana lọ́lá. Agbẹjọ́rò kan ti pè é lẹ́jọ́. Agbẹjọ́rò kan tó ń gbé nílùú Ìbàdàn, Wálé Òjòláńre, ti pè Ọọ̀ni Ilé Ifẹ̀ lẹ́jọ́ lẹ́yìn tó fi oyè ńlá kan dá Ààrẹ Ghana lọ́lá. Ìgbésẹ̀ yìí ló ń wáyé lẹ́yìn tí Ọọ̀ni fi oyè Ifá ọmọ Odùduwà dá Ààrẹ Ghana John Mahama lọ́lá nínú ẹjọ́ tó pè ní ilé ẹjọ́ gíga kan nílùú Ilé Ifẹ̀. Agbẹjọ́rò kan ní kí ilé ẹjọ́ ọ̀hún ṣàlàyé agbára tí Ọọ̀ni ní láti fi oyè dá ẹni tí kì í ṣe ọmọ Nàìjíríà lọ́lá. Lára àwọn ohun tí agbẹjọ́rò náà sọ ni pé Ọọ̀ni Ilé Ifẹ̀ kò lágbára láti fi ààrẹ orílẹ̀-èdè Ghana jẹ oyè tó fi dá a lọ́lá. Nínú ìwé kan tí Òjòláńre ti búra ní ilé ẹjọ́ ọ̀hún, ó fìdí rẹ̀ múlẹ̀ pé Ọọ̀ni ni olórí adé gbogbo àti àrólé Odùduwà nílẹ̀ Yorùbá. Ó fìdí rẹ̀ múlẹ̀ pé agbára Ọọ̀ni kò pín sílẹ̀ Yorùbá nìkan, àmọ́ ó tún lè dé àwọn agbègbè míì lágbàáyé. Síbẹ̀síbẹ̀, agbẹjọ́rò ọ̀hún ní Ọọ̀ni kò láṣẹ láti fi ààrẹ Ghana jẹ oyè tó fún un. Gẹ́gẹ́ bí ohun tó sọ, agbára láti fi ààrẹ Ghana jẹ oyè ọmọ Odùduwà kò sí lọ́wọ́ ni, àmọ́ ìlú Òsì-Èkìtì ni agbára náà wà. Agbẹjọ́rò ọ̀hún tẹ̀síwájú pé ìlú náà ni àgàbọ̀ ọ̀hún wà, kì í ṣe pẹ̀lú orí adé tàbí pẹ̀lú ààfin rẹ̀. Àmọ́ ṣá lẹ́yìn tó pé ọjọ́ ọ̀hún, agbẹjọ́rò náà sọ pé èrè lásán lòun ṣe. Ó ní ẹ má dá mi lóhùn o, èrè lásán ni mò ń ṣe. Agbẹjọ́rò náà fi kún pé tí Ọọ̀ni Ifẹ̀ kò bá lè fi èèyàn jẹ oyè, kò sí orí adé mi tí yóò tún lè ṣe bẹ́ẹ̀ nílẹ̀ Yorùbá. Ọjọ́ Ajé ọjọ́ 15 oṣù kejìlá ọdún 2025 tí a wà yìí ni Ọọ̀ni fi ọkùnrin náà joyè ọ̀hún nílùú Ilé Ifẹ̀. Nígbà tó ń gba oyè náà, Ọ̀gbẹ́ni Mahama sọ pé inú òun dùn láti jẹ oyè náà àti pé ó ṣe pàtàkì kí ìbáṣepọ̀ tó wà láàrin Nàìjíríà àti Ghana má bàjẹ́. Lára àwọn èèyàn tó wà níbi ìfinijoyè náà ni Aliko Dangote, Ọ̀wà Ọ̀bọ̀kún Ilé Ìjẹ̀ṣà, Ọba Adésuyì Astrap, Ọlọ́fà ìlú Ọ̀fà, Ọba Muftau Gbàdàmọ́sí, Délé Mọ̀mọ́dù àtàwọn èèyàn ńlá míì. Ìròyìn yàjóyàjó fún ti àkókò yìí kò ní jù báyìí lọ. Ẹ má gbàgbé láti tẹ̀lé ìkànnì yìí, ẹ máa bá wa pín ká, kí ẹ sì fi èròǹgbà yín sí abala àríwísí. Abdulkareem Nimot ló ti ń jábọ̀ ìròyìn. Ètò tó wà ní lọ́yẹ̀ wà ń bẹ̀. Ọdún mọ́ wá ìkànnì Jígí Alára. Ìròyìn lóríṣiríṣi tàbí mọ́ bó ṣe ń lọ láwùjọ. Ọdún mọ́ wá ìkànnì Jígí Alára. Ìkànnì Jígí Alára. Jígí Alára. Jígí Alára. Jígí Alára. Ìkànnì Jígí Alára 16, bàbá gbogbo.